um o rí i pé mo sọrí kodò, mò ń wò yín, mò ń wò ẹ́. Ọlọ́run ò ṣe nǹkan tó bá ń fẹ́. Ọlọ́run ò ṣe nǹkan tóun fẹ́ fún ẹ. Ǹjẹ́ ìwọ dé hospital tó o ráwọn tó ń gé lẹ́sẹ̀, tó o rìn kiri wọ́ọ̀dù hospital, kò ráwọn tó jẹ́ pé oxygen náà fi ń mí? Ǹjẹ́ ìwọ rìn kiri hospital dáadáa, kò ráwọn tó ń bẹ̀bẹ̀ pé kó tiẹ̀ gbá síbí ẹ̀kọ́ mu? Bí ìyẹn ò bá tún wá tó ẹ, ǹjẹ́ o ti lọ mọ́ṣúárì kó rí òkú ọmọdé ń bẹ̀, kó rí òkú àgbà tó gé lẹ́sẹ̀ ń bẹ̀, kó rí òkú afọ́jú tọ́rùn ẹ̀ ti gé ń bẹ̀, wá rí òkú olówó tán fi ń gbábọ̀ kiri? Bí ìyẹn ò bá tún wá tó, ìwọ dé ọgbà ẹ̀wọ̀n, wàá rí èèyàn tó jáde kúrò ńlé tọ́lọ́pàá kọ̀ mú, wàá rí èèyàn tó jẹ́ pé ó ń lọ bíṣẹ́ ni tọ́lọ́pàá kò mọ́ rógà, wàá rí èèyàn tó jẹ́ pé kò mọwọ́ kò mẹsẹ̀, ó dé èèyàn tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé ìwọ̀n yẹn ò wá tó? Ìwọ ń sùn, ò ń jí, ò ń mu, ò ń jẹ, ò ń gbatẹ́gùn Ọlọ́run, ó wà nínú yàrá ẹ̀, ó wá lọ́lọ́run ò ṣe kan tó bá ń fẹ́. Nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ, o ò sí ń bí kankan bẹ́ẹ̀, torí pé o ò tí kọ́lé, o ò ra mọ́tò, o ò lówó lọ́wọ́, o ò jóúnjẹ àsìkò, o ò gbádùn, ó wá lọ́lọ́run ò ṣe oore tó bá ń fẹ́, ó wá lọ́lọ́run ò ṣe kan tó bá ń fẹ́.